ẹ bá mi kí ọkọ mi o, ẹ bá mi kí olólùfẹ́ mi o, ẹ bá mi kí, ẹ bá mi gẹ̀ o, ẹ bá mi kí ọkọ mi. Bọ́kọ bá jọkọ rẹ̀ ó yẹ ká máa kí wọ́n o. Bọ́kọ bá jọkọ rẹ̀ ó yẹ ká máa gẹ̀ wọ́n ni. Rukayat ló pè mí sórí aago, ó ní oge ayọ̀ ìfẹ́ ayé mi ti lé lọ́dún kan lónìí. Dákun wá bá mi kí kórìí rẹ̀ ó dìde, ó ní ìfẹ́ ayé òun ni. Ó lọ́kọ tó mọ̀ tọ́jú aya ni, ó ní bàbá tó mọ̀ tọ́jú ọmọ ni. Adégbóyèga Ọlátúnjí ni mo ń ké sí o. Òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọjọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ. Aláfíà wà ìkúkalẹ̀ ọ̀rọ̀. Aya rẹ̀ ní kí ọ bí ológun ẹ̀rọ. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀nfà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bó délé wọ bàbá tirẹ̀. Ṣàgámù nílé o. Ìṣàgá olómù níṣẹ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìṣàgámù, ọmọ gbogbo ẹ̀bọra. Ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Ọmọ ìmọ̀lẹ̀ àfẹlẹ̀. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ aṣá onípọ́ìkì pọ́ìkì ẹsẹ̀. Ọmọ egúngún, ọmọ agẹmọ. Ọmọ ọlọ́nà ọlà. Ọmọ onílé owó tó tilẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Tó gbé ńláńlá owó pamọ́. Ṣìkẹ́ owó, ṣìkẹ́ ọmọ. Ṣìkìṣìkì máa mi owó dé. Ọmọ balógun dòdò ń dá wà o. Ọmọ balógun dòdò ń dá wà. Ọmọ onígbò mọ̀dé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yẹ tẹ̀lé bọ̀rọ̀ lẹ́wọ̀n bàbá tó bí olómọ. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Ọmọ àfíjú jẹ̀bù tí fọkọ tí ẹja pè nà. Ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó pọ̀ lọ́ṣẹ̀. Ọmọ akẹ́nigbó ọmọ akẹ́nigbó kẹrù ó para ọ̀nà. Fowó jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Fowó jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Fowó jẹ̀bú amẹ́ni rẹ̀ yòókù. Àmúṣọdún agẹmọ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ òun tó ṣe ni ò lè pa ni. Ọmọ mo rẹ́yẹ mo roko. Mo roko tó ẹyẹ ti fò lọ. Ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ni wọ́n kó ìkílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Adégbóyèga Ọlátúnjí o. Orírìn àfirè ni lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún èyí. Kò wá níjà ṣe mọ̀ fún ọlágbọ̀rọ̀ Ọlọ́run